jẹ́ pé àlè ni ò ní jẹ́ kí depression pa ẹnu ilé ọkọ tó wà yẹn yan lè pàápàá jùlọ tó bá ti rí pé ọkọ tiẹ̀ ó ń dóyàwó ń yàwó ní tó bá fi mú ọkọ ẹ̀ gàléyàwó ń yàwó tó dẹ̀ mọ̀ ọkùnrin ọlọ́kùnrin náà lẹ́tọ̀ọ́ sára tiẹ̀ náà tó bá jẹ́ pé àlè tó fẹ́ yàn yẹn ni ò ní jẹ́ kí depression pa ẹ mọ́kùsájẹ́ òdì kò nídìí kó jáde nínú márèjì ẹ̀ yẹn o kò nídìí rárá kó jáde nínú márèjì yẹn náà ni kó wà chop and clean mouth jẹun tó bọ́ tàdókó tó ń wẹ̀ tó tẹ́ ẹ lọ́rùn padà wá nílé yẹn clean mouth ṣe clean job ní ṣé ìwé báwọn ọkùnrin náà ṣe máa ń ṣe clean job tó jẹ́ wípé ìjọba bá ká wọn kò sí nǹkan tá a ṣe yẹn ìwọ náà yàn àlè dókó tó ń wọ̀ ọ́ kọ́ ọ̀dẹ̀ padà sínú ilé kò sí tí fi ń ṣe ní ẹlòmíà ní ẹ pẹ́pẹ́sẹ́ o tọkùnrin mi bá ti gorí ọkùnrin obìnrin o tọkùnrin mi bá ti gorí ìyàwó ilé o iṣẹ́ ọkọ ó dàrú iṣẹ́ tó bá fẹ́ dàrú ẹjọ́ ó dàrú ọkùnrin tó lè gà léyàwó òun yàwó tí ò rò pé iṣẹ́ tòun máa dàrú tó bá yẹ pé ìwọ náà fẹ́ wá gà lé tíṣẹ́ rẹ̀ ó fi dàrú wá fẹ́ dàrú kó dàrú wọ́n fi àwọn kinní ìdè wa mọ́lẹ̀ ni kò sí nǹkan kan bẹ́ẹ̀ ọkùnrin tó bá lè gà léyàwó ń yàwó tíṣẹ́ tiẹ̀ ò dàrú tọ́nà ò dojú rí bọ́kùnrin míì bá gà lé ọ kò sí tí ó sí ọ kò sí tí ó ṣẹlẹ̀ wọ́n tẹ̀ wá ní pé akẹrin tí obìnrin tó bá kiri kan ọmọ rẹ̀ ò ní ṣoríire sára ọmọ iná fẹ́ kókó bọ̀ ni tọ́mọ iná fẹ́ dún ni kò sí tí ó sọmọ ẹ ọmọ ò lálùbáríkà wọn ò yàn wọn ò yanjú ṣé àwọn ọkùnrin sọ wípé òbò fẹ́ bá yẹ wọn dá wọn torí òbò àbí àwa ò gbọdọ̀ dókó tó wù wá ṣé ẹ rí ẹ mọ́ gbàgbé pé ẹ̀kọ́ ọ̀sọ́nu là ń kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o bí tẹ́nàntì bá dóyàwó láńlọ́ọ̀dù tẹ́nàntì ni ó lọ o tí láńlọ́ọ̀dù náà bá dóyàwó tẹ́nàntì ni ó lọ o múra dáadáa kọ́ ọ tó kẹ́kọ̀ọ́ ọ̀sọ́nu mi o bàbá ká ọmú ìwọ lọ́ọ́ o so tó bá fẹ́ ródó yẹn chop and clean mouth kó o dẹ̀ ṣiṣẹ́ yẹn pẹ̀lú ẹni tó jẹ́ pé tíṣòro ẹ bá délẹ̀ ó lè ràn ọ́ lọ́wọ́ ìjẹ́ mọ̀ pé àwọn ìyàwó ilé kan wà tó jẹ́ pé àlè ló jẹ́ ká sì wà nínú ilé ọkọ wọn yẹn ìtorí pé wọ́n yàn àlè náà fi wà nílé ọkọ àlè ní gbọ́ bùkátà àjọkọ lé lọ àwọn òkú ayé wọ́n wà ní pẹ́pẹ́sẹ́ o kó bọ́ta kúrò nílé ọkọ o kó tó lọ yàn àlè o ẹ dákun sẹ́yìn bọ́ta kẹ́ tó lọ yàn àlè ṣé mo kó tẹ̀ ń gbé ta yẹn kọ́ lẹ̀ ń gbé wọlé kò sí ní tí ó ṣẹlẹ̀ àlè wá di ẹni tí ń sanwó school fees àlè ni wọ́n ń pàrọwà fún ìyàwó tiẹ̀ pé mo kò lọ fílẹ̀ ṣe mo bá forí tì ṣé kò fún ẹ lóúnjẹ ni màá fún ẹ lóúnjẹ má lọ fílẹ̀ lẹ̀ àìmọyémọyé ọkọ ìyàwó tó kàn fi dígẹrẹ wú tó yẹ pé àlè ló ń gbẹ́dún the better part ìyàwó àlè ni nítorí pé àlè ló ń sunkún sí léjìká àlè ló ń rọ̀ sẹ́ni òbó fẹ́ bá ti yín jẹ́ ni one on one ègé ẹ má gbàgbé pé orí ẹ̀kọ́ ọ̀sán la wà.